Lateef Jakande, former governor of Lagos State and former Ministry of Works, died on Thursday, 11th February 2021, at the age of 91. His son Sheyi revealed that his father died in his sleep after he had breakfast around 11 a.m. Mr. Jakande was born on July 23, 1929 to Rahman Adeniyi Jakande and his wife, Sinotu Aduke, in the Ekpetedo area of Lagos Island. Lateef Jakande was known to be the architect of modern-day Lagos. In his days as governor of Lagos State, which was the federal capital at the time, it was referred to as Baba Kekere. Jakande is revered for massive infrastructural developments recorded during his 4-year tenure, especially the numerous Jakande estates built across local government and investments in schools. In an interview with OPC TV, Jakande's personal assistant, Alhaji Rashid Salisu, in his tribute, said Jakande lived a transparent life. He was free-spirited and a man of integrity. He stated that his legacy would be remembered forever. Rashid Salisu also narrated how he had been Jakande's personal assistant for almost 35 years, since he was elected governor of Lagos State and also when he was a Ministry of Health. He went everywhere with him. He would narrate how Jakande at one time refused a house in Parkview given to him by the government. The keys were returned almost immediately. Jakande lived in his personal house throughout his tenure. In his words, he said Jakande was a man of integrity, never kept malice with anyone. I learned so much from him. Rashid Salisu, mo jẹ́ kan nínú àwọn ọmọ ilé yìí. Èmi ni personal assistant fún Alhaji. For almost about 35 years, I was personal assistant. Now, nígbà tó wà ní governor, mo ti bẹ̀rẹ̀ personal assistant sí wọn. Màrọ́kùn governor tó tún lọ sí Ministry of Works, èmi náà tún ní personal assistant fún wọn. So anywhere tí Alhaji bá ń lọ, èèyàn máa rí mi pẹ̀lú ẹ̀. Anywhere tó bá ń lọ, àjọ máa ń lọ ni. So ẹ̀kọ́ tí nǹkan lè kọ́, gbogbo housing scheme tí Alhaji kọ́ sí kò pátá, àjọ sí gbogbo ẹ̀ ni. Mi ò ní one single flat níbẹ̀. Mi ò ní. Because a máa ń béèrè lọ́wọ́, Alhaji máa béèrè lọ́wọ́ ẹ pé ibo ló fẹ́ kó gbogbo ẹ̀ lọ tó bá ní. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká kàn ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Then ká dẹ̀ wá ní ìtẹ́lọ́rùn fún nǹkan t'Ọlọ́run bá ṣe fún wa. Alhaji ní ìtẹ́lọ́rùn o, because ibi tèmi pẹ̀lú Alhaji move dé, tí wọ́n bá gbé nǹkan lẹ̀ báyìí, Alhaji máa sọ fún yín pé kò kì í ṣe tiyín. Tí wọ́n bá gbé nǹkan wá sínú ilé yìí, bí t'Alhaji fún nìdí, tí wọ́n bá gbé nǹkan wá sínú ilé yìí, òun ni mo ń sọ yìí. Alhaji máa ní kónítọ̀ ń jókòó. Rashidi sa èmi ni máa gbé kíní yẹn, máa gbé padà lọ fún ẹni tó gbé wá, máa gbé lọ sílé ẹ̀ ni. Kí ni gbé lọ́lé mi o. Gbogbo ìgbà tí a jọ rìn for more than 40 years yẹn, mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wọn. Nípa kí wọ́n ṣèjọba, kí wọ́n bá àwọn èèyàn lò, kí wọ́n dẹ̀ ní ìrẹ̀lẹ̀. Kò sẹ́ni tó invite Alhaji síbi kan t'Alhaji ò ní lọ. Èmi wà tó yẹ pé ẹ bá ní Alhaji, ẹ má yẹ ká lọ gbà á nírọ̀ o, alamade bẹ̀. Wọ́n máa ń bú wa, wọ́n ń ṣe gbogbo ẹ̀. A ní tó bá búyàn, báwo lè ṣe fẹ́ lókìkí? A ní nǹkan kankan ní ẹni tó bá ń bú ẹ má dá lóhùn. Tó bá yá ààrẹ lòmí bù á fi wọ̀ sílẹ̀. Mo remember pé èèyàn kan wà ní Ṣómólú nígbà kan. Nearly every day ló ń kọ articles against Alhaji. Nígbà tí Alhaji sọ fún mi pé Rashidi, ọmọ lágbájá ò fẹ́ lọ sí Amẹ́ríkà, ẹ bá ṣe fíìsẹ̀. Mo ní ẹni tó ń bú yín, ó ní ṣe bóun ló ń bú, ó ní kò ṣáà ń ṣe ọmọ ẹ̀ ló bóun. Ó ní kò burú. A ṣe físà fún bọ́ọ̀ yẹn lọ sí Amẹ́ríkà. Alhaji ló responsible fún gbogbo nǹkan tó mú lọ, tó ṣe lọ. Ìgbà tó dé làwa parí ìjà yẹn bí báyìí láàrin òun àti bàbá ẹ̀.
ìgbà ìmọ̀ ni bàbá ẹ̀ ni bàbá yẹn ń lo ìgbà yẹn nǹkan tó sọ fóun tí kò wádìí òun ló ń gbọ́ ló ń ṣe. èmi kẹ́kọ̀ọ́ kan pé ilé ayé yìí èèyàn gbọ́dọ̀ máa forí jiyàn ni wọ́n máa ń fẹnu sọ táwọn èèyàn bá ń sọ̀rọ̀ máa ní ṣàlàyé èèyàn kì í ṣẹ̀ á ní because tó bá fi èèyàn sínú ò ní lè rorí bí ìlọsíwájú ṣe máa dé bá ìlú kò sí èèyàn kankan tá aláàjì ò ní time pé èèyàn fìyàn sínú. In his advice to everyone, he urged Nigerians to be contented with what they have and do everything with the fear of God. máa sọ fáwọn èèyàn pé kọ́kọ́ lára wọn ní pé kéèyàn wà contented pẹ̀lú wọn bá nǹkan tó lọ́ọ́ máa ṣe fún yàn lé ayé yìí kí wọ́n máa wà lé ayé má yà kò dẹ̀ àdẹ̀ ní time torí mo lè sọ pé èmi pẹ̀lú ní time pé wọ́n acquire property. wọ́n kó kọ́kọ́rọ́ lé wá fún Fàlàjì níbí báyìí envelope tó fi kó wá tí kan náà gómìnà yẹn fi kó wá èmi ni mo dé envelope yẹn padà sí aláùsá mo kó lọ́bẹ̀ gbàtí gómìnà máa fi ṣe tán báyìí tó máa fi dé aláùsá ó bá envelope ilé park view ní ilé yẹn wà tọkọ sí ó bẹ́ envelope yẹn padà ni ó ṣe gbaragaragara pé ibi kan èmi mo béèrè lọ́wọ́ gómìnà náà lọ́jọ́ lọ́hùn pé gómìnà yàrá mélòó làlájì fẹ́ sùn alájì ò lè sùn yàrá méjì kò lè sùn mẹ́ta ó ní ilé yẹn ó ní kẹ́ lọ fún ẹlòmíì tó ọlọ́run ọba àti alájì sáfẹ́fẹ́ rí gbogbo àtàdé súnmọ́ náà ọlọ́run á jẹ́ ọdún kó jìnnà síra wọn. OPC TV also interviewed Chief Onosanya from Ilishan Remo, Ogun State. He narrated how Jakande was of immense help to him and how they met at Park Lane during a meeting. Back then, Jakande was driving white Toyota Crown. Chief Onosanya from Ilishan Remo. Bàbá jẹ́ bàbá dáadáa sí mi, mo dẹ̀ súnmọ́ wọn nígbà ayé wọn, wọ́n dẹ̀ help mi láti gbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ gbogbo bí Nàìjíríà ṣe jẹ́ pàtàkì inú ẹ̀ ọlọ́kọ̀ dẹ̀lẹ̀ Jákàndé lọ́rùn á dẹ̀lẹ̀ fún ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ wọ́n nígbàjẹ́ gbogbo ọmọ wọn Ọlọ́run á dá wọn sí. nígbà tí bàbá Jákàndé wà láyé mo ti mọ̀ wọ́n láti ọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ ní Park Lane wọ́n ń lo Toyota Crown white wọ́n dẹ̀ ṣe meeting pẹ̀lú bàbá Awólọ́wọ̀ ní Park Lane bàbá Jásìn wá bàbá Ambrose Ali wá bàbá Bísọ̀nù Ọbájọ wá wọ́n á ṣe meeting wọ́n dẹ̀ sọ ní meeting pé tí bàbá Jákàndé sọ pé gbogbo ilé àwọn mẹ̀kúnnù kan bẹ̀rẹ̀ sí máa kọ́ bẹ̀rẹ̀ ní Ìpọ̀nrí pàtàkì náà mo ń gbọ́ ìgbà náà ni wọ́n ṣe meeting yẹn bàbá Bọ́lá Ìgè nìkan ló wà. He revealed that if Lagos State had followed through Jakande's vision for the state, Lagos would have been a better place. The present government don't have an advisor, he said. Jakande was selfless. He announced for free education. He built schools for the whole of Lagos State. He also built the famous Jakande Estate. His administration started the railway construction and routing Ekpe to Ikorodu, but his successors never continued the project. He said Alhaji Jakande was one of the few Nigerian leaders that demystified politics by bringing governance closer to the people. He loved the masses. Pàtàkì inú ẹ̀ mo rí ìgbésẹ̀ tí bàbá Jákàndé ṣe ní gbogbo àwọn mẹ̀kúnnù tí mo rí torí mo súnmọ́ nígbà tó wà láyé. Èkíní gbogbo ibi tí wọ́n máa da ìdọ̀tí sí ní tí wọ́n bá ti ń da ìdọ̀tí yẹn síbẹ̀ wọ́n máa di irú ni. Bàbá Jákàndé kọ́kọ́ sí ọ̀nà sọ̀lọ̀ ó tún kọ́kọ́ sí Òjò Níyùn ó tún kọ́kọ́ sí ìlú Bìrìn légboro Èkó tí wọ́n bá ń ru gbogbo ìdọ̀tí Èkó yìí sínú ẹ̀ wọ́n máa di irú ni. Ìyẹn ní wọ́n tún ní gbogbo àwọn ọmọléèwé kan láti ọmọ ọdún 7 kan bẹ̀rẹ̀ sí máa ṣe skúlù ọ̀fẹ́ títí lọ dé grammar school.
gbogbo mítì tí wọ́n ṣe níjọ́ náà lọ́hùn kán á sọ fún gbogbo àwọn aládùúgbò tó bá ní ilẹ̀ kán máa dúwẹ̀ fún wọn Lagos State á máa rà lọ́wọ́ wọn wọ́n á fi máa kọ́ primary school fún àwọn ọmọléèwé wọ́n bẹ̀rẹ̀ sí bàbá Jákàndé bẹ̀rẹ̀ sí kọ́ primary school yẹn fún wọn ọkọ̀ náà sí ọ̀nà ọgbà pàtàkì nínú ẹ̀ ní nǹkan tí bàbá Jákàndé ṣe tí mo fi ojú mi rí tí mo dẹ̀ rí pé yẹ ó fẹ́ràn àwọn mẹ̀kúnnù ìlú. èkíní ó kọ́ primary school yẹn fún gbogbo Lagos State pátápátá ó dẹ̀ ní kẹ́ máa tún ṣe díẹ̀díẹ̀ ó lé àwọn mẹ̀kúnnù ó tún kọ́ fún wọn ní owó pọ́kú tó bá ń gbọ́ Jákàndé estate bàbá Jákàndé ló ṣe ọwọ́ àwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni tó bá ń ṣe meeting ní Park Lane kò sẹ́ni tó lè wọbẹ̀ tó bá dẹ̀ ṣe meeting tán ó lè yí wọn o. Bàbá ń sọ fún mi nígbà ayé ẹ̀ pé òun ní káwọn ọmọ kéékèèké kí wọ́n lọ sí iléèwé ọ̀fẹ́ láti primary títí dé grammar school òun ò sọ pé kán fi ṣiṣẹ́ lọ́fíìsì tí òyìnbó bá bá ẹ sọ̀rọ̀ ó dá lóhùn kó dẹ̀ mọ̀ arithmetic. ìyẹn ni bàbá Jákàndé ní gbogbo kò dúró Agége tẹ bá rí ilẹ̀ ẹ sọ pé ẹ̀yin lẹ ní àárà àdẹ̀kọ́ torí kí ẹ máa gbé alágo méjì kan ọmọ yín máa lọ sí skul ní Kétu olóhùn fẹ́ ibi tẹ́ ẹ̀ ń gbé kọ́mọ yín máa lọ skul bẹ́ẹ̀. He noted the contributions of the former governor to the growth of democracy and good governance in the country, describing him as a man of wisdom and a philanthropist. Níjọ́ tí bàbá Jákàndé wá sí Kétu mo wà ńbẹ̀ níjọ́ náà lọ́hùn. Ọ̀lẹ́ńtà lábà tí mo lóye tí mo wọ̀ yìí náà lọ́wọ́ white pẹ̀lú orúkọ ẹ̀ lọ́wọ́. Bàbá Jákàndé fẹsẹ̀ ní láti Alápẹ̀rẹ̀ wá jáde sí Ìkòròdú títì yẹn wọn láti ṣe tó máa kanlẹ̀ tó gbogbo wọn là ń sáré tẹ̀lé bàbá lẹ́yìn ìgbà yẹn lọ́hùn. Èkejì ibi tí wọ́n ń dalẹ̀ sí ní Olúṣosùn ní èyí yìí bàbá Jákàndé ó ti kọ́ gbogbo ibi tí wọ́n ti máa dalẹ̀ sí ó kọ́ náà sí ọ̀nà sọlọ ọkọ̀ kan sí Òjò Olórin lébùté mẹ́ta gbogbo èbúté mẹ́ta pátápátá tó bá ti ju bẹ́ẹ̀ lọ tó máa ń da ilẹ̀ síbẹ̀ wọ́n máa dirú ni wọ́n ṣe. Ẹ̀kẹta nǹkan tí mo rí pé bàbá Jákàndé fẹ́ràn àwọn mẹ̀kúnnù kò sẹ́nikẹ́ni tó máa wá láti ta béèrè lọ́wọ́ ẹ̀ pé ọmọ bo ni ẹ́ níbo ló ti wá ìgbésẹ̀ tó ń gbé kí ni o fẹ́ kó ń ṣe mo fẹ́ báyìí ọmọ mi fẹ́ báyìí ní skúlù báyìí lọ ẹsẹ̀kẹsẹ̀ bàbá Jákàndé fún oníwèé wọn lọ sí skúlù yìí adẹ́rìí pé òun sọ̀sídìí wọn ò ní sọ pé kó lọ mú ẹgbẹ̀rún ọgọ́rùn-ún wá ẹgbẹ̀rún ogójì wá. nígbà tí mo gbọ́ ikú bàbá ní mo wà ní Ìjẹ̀bú tó màá débí màá wá kí Alájà lọ́kọ́ bá fún wọn lẹ́mìí gígùn tọmọ wọn. Alájà kò sígbà tí màá débí màá dẹ́dọ̀ bàbá tó ní welcome ní dáadáa. Ẹ̀kẹrin nǹkan tí mo rí gbogbo ìlànà tí bàbá Jákàndé lẹ̀ fún àwọn mẹ̀kúnnù kò sí nǹkan kan tó mú ṣe nú ẹ̀ o nítorí láti Ẹ̀pẹ́ bàbá Jákàndé ṣe metro train pé kán gbé láti Ẹ̀pẹ́ tó bá ti kúrò lẹ́pẹ́ á dúró ní roundabout Kòròdú níbi skul yẹn tó bá dẹ̀ ṣí kúrò ńbẹ̀ á wá dúró ní Akánimọ́dò ní mẹ́ 12 gbogbo èrò tí ó bá ti kó ńbẹ̀ tó bá dẹ̀ ṣí kúrò ńbẹ̀ ó di Yábà tó bá ti kúrò ní Yábà ó di Ìdó
èrò tí mẹ̀tró máa kó láti ẹ̀pẹ́ wọ èkó yìí tó bá ní tírélà 10 kò lè kó láàrin ijọ́ kan ṣo. pàtàkì nínú ẹ̀ fún àwọn mẹ̀kúnnù ni bàbá dúró lẹ́yìn ẹ̀ torí gbogbo ibi tí mi ò kúrò lẹ́yìn bàbá Jákàndé títí a fi ń sọ̀rọ̀ yìí torí ó ń dùn mí lọ́kàn pé gbogbo ìgbésẹ̀ yẹn pé ẹ tọ́ ọmọ yín ní iléèwé láti primary school dé kọ́lẹ́jì ohun ò sọ pé kán fi ṣiṣẹ́ lọ́fíìsì tóyìnbó bá bá ẹ sọ̀rọ̀ kó dá lóhùn kó dẹ̀ mọ́ arithmetic. ilẹ̀ tó ní kán fún àwọn Lagos State pé èmi ni mo nílẹ̀ yìí wọ́n dẹ̀ máa rà lọ́wọ́ wọn wọ́n dẹ̀ fi kọ́ school kò ṣe pé máa gbé lóyìnbó ọmọ ẹ̀ máa lọ sí school ní Kétu ibi tó ń gbé ní ọmọ ẹ̀ máa lọ sí school ọmọ wẹ́wẹ́ wọ́n ṣe é. mo bẹ Ọlọ́run ẹ̀tọ́ Elédùmarè kó kó sí àwọn ìjọba wa ní kán tẹ̀lé ìlànà bàbá Jákàndé kó lè ní ìrọ̀rùn fún àwọn mẹ̀kúnnù káwọn mẹ̀kúnnù lè ṣàdúrà fún wọn. mẹ̀tró tó máa kúrò lẹ́pẹ̀ẹ́ dé Èkó ó lè má kọjá 100 naira sẹ́ni kankan máa san. àwọn mọ́tò papọ̀ àwọn máa nírọ̀rùn kì í pé mọ́tò máa kún àkúfàyà. pàtàkì náà nígbà tí bàbá Jákàndé wà láyé tí wọ́n dọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ ní Park Lane Romi ní sẹ́kítírì Awólọ́wọ̀ bàbá Awólọ́wọ̀ Romi mo lọ bá Romi nígbà yẹ ọ̀nkú mo ti dúró títí mi rí bàbá ní kí ní ìṣòro ni wọ́n ṣe meeting olóhùn pápá ò lè yọjú sí wọn bàbá Jákàndé lo Toyota Crown white tí ìjọba tó bá wà lórí oyè tí wọ́n bá tẹ̀lé ìlànà bàbá Jákàndé á ní ìrọ̀rùn fún gbogbo àwọn mẹ̀kúnnù yìí á ṣàdúrà fún wọn. wọ́n jọ kán tẹ̀lé ìlànà tí bàbá Jákàndé lálẹ̀ fún àwọn aráàlú kó lè ní ìrọ̀rùn fún wọn torí pé ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ torí mọ́mọléèwé ní nursery school ẹ̀ ń san 40,000 ọmọdún mẹ́rin mẹ́ta gbogbo akọ́là ní 40,000 ní kọ́tà ọmọdún mẹ́ta ọmọdún mẹ́rin. bàbá Jákàndé dẹ̀ sọ pé kán mú ọmọ sí ilé ìwé láti ọmọdún mẹ́ta sí primary school òun ò fẹ́ kí ẹnìkan tó ń gbé ní mile 12 kó ọmọ ẹ̀ máa lọ sí school ní mile 2 lọ́nà Badagry. ibi tó ń gbé nìkan ọmọ ẹ̀ máa lọ sí ilé ìwé. ètò náà ló ń ṣe sọ pé tẹ́ bá ní ilẹ̀ ẹ sọ káwọn wá wò ó káwọn dẹ̀ sanwó fún yín fún nílẹ̀ àwọn ọmọ máa kọ́ léèwé. mo béèrè lọ́wọ́ bàbá nígbà ayé wọn tí wọ́n sọ pé bàbá ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí báwo la ti fẹ́ ṣe gbogbo ibi tó ń da dání kó máa da ìdọ̀tí sí wọ́n mà ti stọ́ọ̀pù ẹ̀ ó lóun ti ṣe é lẹ̀ fún wọn ọ̀nà ọwọ́ wọn ló kù sí gbogbo ilẹ̀ tí gbogbo Òjò Olúyùn tó kọ́ sí Òjò Olúyùn tí wọ́n pẹ́ gbogbo Èbúté Mẹ́ta ló ń dalẹ̀ síbẹ̀ ó máa di irú ni tí gbogbo Agége mọ́ Òṣòdì tó máa ń dalẹ̀ sí èyí tó wà lọ́nà Sọ̀lọ̀ ó máa di irú ni. òyìnbó tí bàbá gbé wá pé kí wọ́n máa ṣe iṣẹ́ mẹ̀tró train yẹn kí wọ́n tètè lọ wá òyìnbó yẹn ṣe kán gbé mẹ̀tró yẹn láti Ẹ̀pẹ́ wá s'Èkó torí mọ́tò ò tó bọ́ọ̀sì ò tó gbogbo àwọn tó wà lẹ́pẹ́ ní kò dùn mọ́ra wọn kódà wọ́n tó ìlàjẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ tó ń ṣiṣẹ́
ẹ tó ń gba ẹgbẹ̀rún lọ́nà 30,000 tó ń fi 40,000 wọ mọ́tò kí lè rè kí ni géènì èèyàn ń gba 30,000 ń fún 40,000 wọ mọ́tò ìgbà tí bàbá náà máa ṣe pẹ̀tùró kó lè nírọ̀rùn fún àwọn ọmọ ìkúnnù ẹjọ́ ẹ bá wa ṣe ẹ̀yin ìjọba nǹkan tí bàbá làálẹ̀ ẹ tẹ̀lé. He stated that the difference between Jakonde's administration and the present administration is the lack of advisors. Ìyàtọ̀ tó wà ní ìjọba tó wà nílẹ̀ yìí sí àti ìjọba bàbá Jákàndé wọn ò ní advisor tí wọ́n bá ní advisor wọ́n lè ṣe nǹkan tó máa nírọ̀rùn fún àwọn mẹ̀kúnnù bí bàbá Jákàndé ṣe tì. Pàtàkì inú ẹ̀ ìyẹn mo ṣe bẹ̀yìn ẹ̀yin ìjọba tó wà ní ìsinyìí ẹ tẹ̀lé ìlànà tí bàbá Jákàndé ṣe kó bá lè nírọ̀rùn fún àwọn mẹ̀kúnnù nígbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé tó máa ṣe títì sí gbogbo Western Region òní àsọ̀nsù ló gbé fún gbà yẹn owó tí pọ̀ rẹpẹtẹ báyìí gbogbo Western Region wọ́n dá ọ̀dà sí. Bàbá Jákàndé sọ fún mi lókè ìdíjọ́ jókòó sí mi owó tí wọ́n ti jẹ pé owó ìjọba náà rí owó kòkó òní àsọ̀nsù náà gbé fún. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ìjọba ẹ tẹ̀lé ìlànà tí àwọn bàbá wa ti ṣe kó bá lè ní ìrọ̀rùn fún àwọn mẹ̀kúnnù àwọn aráàlú.